Táǹkà ní ọmọ aríkú yẹrí o. Ó bàbá o. Tẹ̀wọ̀n ò tí ì parí o. Kò tí ì parí. Òwúrọ̀ àárọ̀ kùtùkùtù ọ̀túnla ọjọ́ kẹta ní sẹ́wọ̀n ó tó parí. Tó bá sì parí tán ọlà rẹ ti dé. Ẹ ṣeun bàbá o. Sọ wá rí òwúrọ̀ ọ̀la kùtùkùtù ọ̀gbọ́lọ̀ pẹ́ tó yẹ padà wá o. Ẹ sì oríire. Yá máa yẹ ẹyin ni kò ní yẹ ẹlẹ́fún yín. Ṣé ẹ rí èmi Táǹkà ní ọmọ aríkú rẹ yóò lówó kòkó? Nígbà tí òye bá di ìwòyí ìjọ kẹta òní, owó mi ò ti búdé rẹpẹtẹ báyìí. Owó ni wọ́n jẹ́ bàbá ni ìbú owó ni wọ́n jẹ́ o. Yàtọ̀ sáwọn táwọn lápò kan ìbú owó. Wọ́n wulẹ̀ kẹ̀lẹ̀ wọ́n náà mọ̀. Ọ̀dọ̀ ẹ̀dọ̀mọ̀ sí ń bọ̀. Rí bẹ́ẹ̀ ẹni à ń wá lọ. Ọ̀nà là ń kó. Sọ wá rí bẹ́ẹ̀ mi ò gbowó ọ̀hún. Nǹkan bí mo wà lóyún. Ọ̀rẹ́ nǹkan bí ń gbowó ọ̀hún. Ọ̀rẹ́ mi ò sì dákun ìta lára àwọn èèyàn ń wò á. Sọ̀rọ̀ ṣe yìí ó gbé lọlé ọjọ́ méje ni ó lò nílé rẹ. Sọ̀ǹgbọ́ kó tó di pé ọ̀wọ́ ẹsẹ̀ yìí. Sọ̀ǹgbọ́ ọjọ́ méje ni. Ọwọ́ abu díẹ̀ ń bẹ́ẹ̀ ó lọ fi wẹ̀. Ilé ìwẹ̀ tó o ti wẹ ọṣẹ yìí ẹnìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ wẹ̀ ń bẹ́ o. Ìgbọràn ọ̀sán jẹbọ rúru lọ. Kọ̀ wá gbọ́dọ̀ kanlẹ̀. Tó bá kanlẹ̀ sí ọ̀tá. Pé ìfẹ́ yẹn wà ń dá mi láwọn mo ti fẹ́ mọ́ àtọ́. Yóò padà yí yín lórí kẹ́yìn. Méjì wọn wá pé mo fẹ́ kẹ́ màá jẹ kájọ wà báyìí kájọ wọlé téńté ní ọba tí ń jù sí ọ. Kí wọn náà máa Ẹgbẹ̀rún márùn-ún Owó tó níye. abu yóò dà fún ọ. Ẹgbẹ̀rún márùn-ún péré. Tá a bá bẹ́rẹ̀ wí ká bẹ́rẹ̀ wí o. Àsọgbèsè wọn náà. Fílẹ̀ mọ́ bàbá yìí bàbá o. Ìfẹ́ bẹ́ẹ̀. Ó gbèsè kọ́. Ó gbèsè ni. Kò sẹ́ni tí ò lè jẹ gbèsè. Olówó náà máa jẹ gbèsè. Ṣé mọ́tò ta lọ náà lẹ̀? Ṣé gbèsè ká jẹ ni? Ọ̀rẹ́ wa. Sáà ti sanwó. Ọ̀dà ẹja fà wí. Má bù mọ́. Ṣé wàá rí ọlọ́run jíǹde bí njọ́ keje bí ìrówó mi gbà ẹ mọ̀ pé fa sùúrù túlẹ̀. Wọ́n ọmọ tí ó rẹ̀ dẹ́ òun ni ọmọ ẹgbẹ́rì mi. Wọ́n náà dàgbò tètè dàgbò kó o lù ú. Ó sì yí bẹ́ẹ̀ kó o yí bẹ́ẹ̀ kó o yí bẹ́ẹ̀ kó o dúró lórí aago kan. Dàgbò aago kan tètè mú aago kan bí ìlú tí ì bá wẹ̀ tán. Tí owó yìí dìjà búra mo ti ná obìnrin náà lẹ̀. Owó ó máa bọ̀ owó máa bọ̀ wá dọ̀ mi máa bọ̀ èmi ò kò yẹ owó kéré máa bọ̀ owó ńláńlá máa bọ̀ lọ́dọ̀ mi máa bọ̀ èmi ò kò yẹ owó kéré máa bọ̀. Mo bẹ̀rẹ̀ ni. Wọ́n fowó tọ́ ni. N rò pé léèrè ni wọ́n mọ̀ yìí ti jáde tó bá jáde léèrè ni mo ti sẹ́sù. Ọ̀tajé ni ó tẹ́ bá wà sí ọ̀tajé wọn náà wò fún rẹ. Sẹ́yẹ́ lè yí sí báwọn yòókù rẹ̀ ti bẹ́ẹ̀ ni wọ́n bẹ́ẹ̀. Ọmọ kí ni kí bó ti yẹ kọ́ ọmọ bẹ̀rẹ̀ kí ló wá kù tó kù nù àpò kí ló kù. Ó wà sí ẹ̀rọ yàrá ká yòókù wá dé báyìí sí wà kókó. Àjọ owó àjọ àjẹbá yọ̀ wá náà bẹ́ẹ̀. Wọ́n fowó tọ́ ọmọ rẹ kíran ọ̀tajé sì yọ kó sì yẹ kó lè rí bẹ́ẹ̀. Pẹ́ẹ́pẹ́ ọmọ tí wọ́n bá fowó tọ́kọ̀ pẹ̀lú ọmọdé. Ẹgbẹ́ náà
làálàá àkókò jọjọ ní ayé kò ajá sí. Gbogbo ìsọmọ ló ń ṣe àìsí pẹ̀lú yóò padà dá fún wa. Ó wọ Ọlọ́run lókàn wọn kan fi wá dára sí ìdá yìí. Mo sọ pé yọ̀pọ̀ ó yọkàn bẹ́ẹ̀ tíyàwó ó dòpin lẹ́jọ́ owó sí ìdòwò lápá yóò padà dáa. Ìyá mi yóò tó wá fẹ́ dára fún wa báyìí. Ẹ wá rí gbogbo làkọjá tí mo ti là kọjá. Sí òjá sí nǹkan tó dé pé pàmò ní já sí. Kí la fi sórí lẹ́nu ilé gbà. Títí wá fi wá gbà yìí. Inú ọkọ̀ rẹ̀ bá ní. Mo mọ̀ pé ó wọ Ọlọ́run ni yóò padà dáa fún wa. Lágbára Ọlọ́run ìyàwó dòpin lágbára Ọlọ́run. Èyí wá pọ̀ sẹ́mọ̀gbà tí. Ẹ dákun ẹ sọ yìí. Kí n sọ? Bẹ́ẹ̀ni. Kí ló wù? Ṣé tó ń tó ní ìsọ́ní? Bọ́ọ̀fù wúwo. Bá ìkèlè yìí wúwo. Dúró kí ló ń jẹ sí? Tó bá jẹ́ jalókùnrin rẹ̀ sọ̀ọ́ ní jẹ́ tán. Kí n sọ? Ìwọ ọmọ ọdún tó wúlò wò ní ìdílé. Ń sọ, mo ti mọ̀ pé èso ọmọ látọ̀dún wò. Ó ní mọ̀ sọ. sílẹ̀ báyìí èyí náà ni màá wá jẹ ẹlẹ́ni ò ní jẹ ẹsẹ̀ mi o mo tó bọ̀ gìnì báyìí ó rà wá fún mi tó kọ̀ níbi lẹ́kọ́ gba àwọn tó ti gàn wá tẹ́lẹ̀ báyìí wọ́n wà báyìí àwòlẹ́ ọdún báyìí láàjẹ́ lágbára lágbára ọlọ́kọ̀ mi dàkú sí sùn. ìyá tó bí lọ́mọ ńkọ́ ó wà lórí ilẹ̀ alàyè wọ́n jẹ wọ́n mu bẹ́ẹ̀ kò ní fọlọ́dúnmọ́ rẹ̀ tẹ́ bá délé ẹ sọ fún ìyá yín ó ní láti gbààwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ méje kí ògo Olúwa àti ẹwà àti àyọ̀mọ́ta nǹkan ọmọ yín látòdì ọ̀run kó lè wá sí ìmúṣẹ àfihàn mi jù báyìí lọ àlàáfíà lọ. arábìnrin ẹ rí dájú pé mo sọ fún yín ẹ mú lò sí ọ̀dọ̀. Ìyá àwọn tí mo tọ́ tí ó tọrọ gbó wọn bá rà ẹ̀wọ̀n àti ọ̀rẹ́ mi tó ráwọn bá kó tọ́ ni mímú orí àpẹẹrẹ sáwọn ìwé fún wọn lórí àwọn ọ̀pá àwọn ìlú ń bẹ lọ́wọ́ wọn ìyá àti ẹ̀sìn gbèsè rẹ̀ mo ní ẹ̀gbọ́n kan.
Arábìnrin. Hey baba. Ìyá tó bí ọlọ́mọ ńkọ́? Wọ́n ń bẹ. Wọ́n ń bẹ. Bẹ́ẹ̀. Padà sì tó kú. Ó sì ní ìyá tó bí ọlọ́mọ ń bẹ. Bẹ́ẹ̀. Ẹjọ́ ń gbé. Bẹ́ẹ̀. Ó rí bí kòkòrò tí ń jẹ̀gbà ìdí ìgbà ló wà. Ìyá mi àbí? Ẹ má wulẹ̀ sàn kankan mọ́ ó ti yé mi bá. Ẹ má wulẹ̀ sàn kankan mọ́. Arábìnrin. Ó ti yé mi o. Lára dúró wá gbọ́n sọ fẹ́ wí. Lára. Ó rí bí èyí kọ́ farabalẹ̀ kò farabalẹ̀ ó ti ń fi wà wàrà jáda lẹ́ẹ̀kan. Èyí ká ṣàlàyé gbogbo ìdí ọ̀rọ̀ fún kọ̀gbọ́ ó ti dìde ń lọ. Ọ̀ya lọ pé kó o bá sọ̀rọ̀ torí àtúnṣe sì tún wà nílẹ̀ nídìí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀gbọ́n ẹ jẹ́ ìnáwó wa à ń padà bá ẹ jẹ́ ìnáwó wa ń ta. Ọ̀dà ṣe kankan kan ẹ̀ka ló fà mọ́ lò. Ìtọ́ mú ọmọ yọ àdá sí òbí rẹ̀ lọ́sàn-án gan. Ó ní láti jẹ́ wípé ìyá yìí àbí àgbà ni kì í tàbí àmọ́. Ádámọ̀ ni mí o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀. Ọmọ ìyá mi yìí ló mú o. Ádámọ̀ ni mí o. Ní sùúrù. Torí èmi ń lọ bì kan. Ibi tó bá tojú bọ̀ lọ lẹ́bọ̀ bí ẹ dákun abiyamọ ni mí. Àní ọ̀pára rẹ̀ balẹ̀. Ọmọ tí mo bí ká ọmọ tí ọ̀sẹ̀ rẹ̀ ó lè lọ padà ló lè ní. Bíbẹ̀ sọ ọmọ rẹ̀ yóò sọ di panla. ọ̀rọ̀ tó wà lẹ́yìn. lọ́nà àwọn mo ti fà. olórí ibú ọmọ.
wọ́n kò fẹ́ lé ra kò fẹ́ rí ìlera báyìí. Ti dá báyìí. Ẹ mọ̀ pé àwọn nǹkan nígbà lẹ́ lọ bolẹ̀ tí ń bọ̀. Wọ́n ṣe pé mọ́ abiyamọ lẹ́yìn náà. Kò wá yẹ kẹ́ ìjókòó sí gbogbo àdúgbò báyìí. Gbogbo bí ó wà òkè fún yín. Ṣé wá fẹ́ kan lọ pàṣẹ mi pọ̀ lé ẹ dìde ẹsẹ̀ kan fà pàṣẹ mi pọ̀. Ó yẹ Yé! Ẹ wo gbẹ yìí ló ti gbọ́. Méje ni yìí lọ. Mọ̀ pé àkùrán sọ fún wa ó ní kí ara máa sọ̀rọ̀ tí mo bá ń bí wa sí ọmọ tàbí. Lórí ọ̀rọ̀ ẹnu ìyá àti bàbá ó ṣe kókó lórí ọmọ. Àmọ́ àtìlọ́lọ́ ṣé kò fún yá ọtí àlò. Tó bá ti fi wẹ̀ ẹ wá bọ́ sínú ilé ẹ ṣàdúrà fún tinútinú pẹ̀lú ògo Ọlọ́run bá mi á gbàdúrà rẹ̀. bí kàn sọ̀rọ̀ ń tèmi ni o kò yé mi o. ṣé ẹ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run àwọn òbí ló tún kàn ní. mi ò ká kún. ìyá wa ọ̀rọ̀ ẹnu ó ṣe kókó o. ilé ya jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo àwọn òbí pátápátá pé pé ogun ẹnu tó ń fà sí ọwọ́ ọmọ wọn òun ló pọ̀ jù látẹnu òbí ló ti wáyé. kí ọ̀rọ̀ kíní má gbọ́dọ̀ ṣẹlẹ̀ báyìí èpè ni ṣó fẹ́ ṣorí ibú ni ṣó fẹ́ ya wèrè ni kò dáa ẹ jẹ́ ká máa jẹ́ òbí tó máa ṣàdúrà fún ọmọ rẹ̀ ká má máa fi ẹnu òdì sọ̀rọ̀ fún ọmọ wa ẹ̀sẹ̀lám Ọlọ́run á jẹ́ kí òun wúlò fún ọ dábọ̀. Jésù bá ti ṣe kó lọ́rọ́ náà gbígbà kó lóun là fún ọ àṣegun rere ṣe báyìí kó bẹ́ẹ̀ sì ní rọ Ọlọ́run ni o ọmọ sínú gbogbo bọ́ọ̀lù ògo ni o ọmọ sínú àyàbọ̀ ńlá ayọ̀ ni o ọmọ sínú gbogbo bọ́ọ̀lù gbéga ni o kó lọ́rọ́ náà ti ṣe kó lọ́rọ́ náà gbígbà.